Gbogbo alámọ̀ pé mi ò mọ ẹni tó ń trail mi, mi ò mọ ẹni tó ń dààmú mi báyìí torí Ọlọ́run. So snazzy. Mi snazzy Ọlọ́run gbọ́. Ó máa nà yín ní ẹ̀dùn sótó ọ̀rọ̀ fún mi. Ṣé bọ́ọ̀lù lẹ́gbẹ̀rẹ̀ ayé? Táwọn fẹ́ máa parọ́ mọ́. Bí madam ṣe jáde. Tí n bá ṣọ́ọ̀bù, ṣé máa pè yín ni? Sorry. Bisola, Hadiza, Raf. Mi fẹ́ sọ pé ẹ disappoint me. It's love for real.